Emi, láìka jẹ́ òṣòro. Sọ pé tọkàntọkàn mo fi ṣe ti òṣòro. Ṣé bá dẹ̀ dálẹ̀ òṣòro? Ilé ẹ̀kọ́ pa mí. Kájúmọ̀. Emi, Ṣẹ́gun Adéyinlé. Wí níwájú gbogbo wa pé tọkàntọkàn ni mo fi ṣe òṣòro. Ṣé bá dálẹ̀ òṣòro? Ilé ẹ̀kọ́ pa mí. Emi, àní Ìkáyé Michael Ayọ̀. Sọ pé òṣòkò ní mí òṣòkò tí mo fẹ́ ṣe ní síríìsì tá à ń bá lọ yìí tí mo bá dẹ̀ dálẹ̀ òṣòkò kí ilẹ̀ bá mi jà. Èmi Láyíwọlá Ọ̀dẹ́rìn yìí òṣòkò ní mí tọkàntọkàn tí mo bá dẹ̀ ti dálẹ̀ òṣòkò ilé ò pa mí. Èmi ọmọ àwọn ọbaàbìnrin orí Adé Adéfúnmi kẹsàn wípé òṣòkò ní mí òṣòkò ní mo dẹ̀ tẹ̀lé tí mo bá dálẹ̀ òṣòkò kí ilẹ̀ bá mi. Èmi Michael Odugol, òṣòkò ni mí tọkàntọkàn tí mo bá dalẹ̀ òṣòkò kílẹ̀ pa mí. Èmi Yẹmisí Fájúwìgbé tí bá dalẹ̀ òṣòkò Ayọ̀ Fáyọ̀jẹ́ kílẹ̀ pa mí. Èmi Túnjí Fáyọ̀dé, ìgbà pé tọkàntọkàn ni mo jẹ́ ti òṣòkò tí mo bá dalẹ̀ kéríbi ń lọ lọ́wọ́. Nígbà Èmi Láyé Oníṣílẹ̀. Sọ pé òṣòkò ni mí tọkàntọkàn tí má dalẹ̀ òṣòkò lẹ́kọ̀ọ́ pa mí. Ok, let's start from. Èmi Ọ̀ṣálù sì ní tí bá dalẹ̀ òṣòkò. Youth leader. Youth leader dé ọwọ́ di. Ọlọ́rẹ́ bọ̀rọ̀ ò tí ṣe jẹ. Màṣẹ. Aṣọ òpinlẹ̀ màṣẹ láàs. Èmi Wálé Owó Ẹyẹ Youth leader dé ọwọ́ di. Òṣòkò ní mí tọkàntọkàn tí má ti dalẹ̀ kílẹ̀ kó pa mí. Èmi Délé Mákọ́lì Youth leader Ekoro tí bá dalẹ̀ òṣòkò kílẹ̀ pa mí. Èmi Abiodun Olú Fáìsì Àmà Wọ́n Bí Ìjẹ̀rọ̀. Òṣòkò ní mí tí bá dalẹ̀ òṣòkò kílẹ̀ pa mí. Èmi Kẹ́hìndé Àgbẹ̀dẹ Ọdẹ Ìlọ́rọ̀ Youth leader tí bá ti dalẹ̀ òṣòkò kílẹ̀ pa mí. Èmi Olúwa Ṣíwájú Youth leader. Èmi Káọ̀dé Ọlálẹ́yẹ Ìlọ́rọ̀ Ìbẹ̀rẹ̀ Wọ́n Bí Òṣòkò ní mí. Youth leader àbí kí ni? Lídà. Lídà. Ẹgbà tí mò ń ṣe àwọn lídà ó yẹ kó náwó lẹ́ẹ̀kan. Ọ̀yá. Ọtíjẹ náà ní kò lọ́gbà. Mo wo náà bọ̀ tí mò. Ọ̀yá ọ̀gá. Èmi Fálàdé Màtì Òṣòkò ní mí. Mbolo tiwa. Kí ni pòsíṣẹ̀? Ta ló wá láti Ìlọ́rọ̀ Ìbẹ̀rẹ̀ tẹ́lẹ̀? Ọ̀yá bàbá. Fáṣíàmà ìdí ìrọ̀wọ́ sí òní ní ìbáyìí Ahmed ní bá dalẹ̀ yìí kí lẹ̀ kó pa mí. Oyún mò ń ṣe lájú ọmọdé wà ní gbọ́dọ̀. Èmi Aina Martin sí Fáṣíàmà Kamarun òṣòkò ní mí sí bá dalẹ̀ òṣòkò kí lẹ̀ kó bá mi jà. Ta ló sọ fún ẹ? Ọbádọ́mi Ókẹ́hìndé Youth leader Kamarun òṣòkò ní mí sí bá dalẹ̀ kí lẹ̀ kó bá mi jà. Èmi Ògùn Fọláyé Ìgbìtà òṣòkò ní mí tí bá dalẹ̀ òṣòkò ilẹ̀ kó pa mí lídà. Abágbémi Rókẹ́hìndé Ẹ̀ka Márùn-ún Wọ́ọ̀d òṣòkò ní mí tí má lẹ́lẹ̀ òṣòkò kí lẹ̀ bá mi jà. Èmi ọ̀nà gbígbà kí lẹ̀ yẹ kú dalẹ̀ gbogbo èèyàn mọ̀ sí Maxima tó ṣòkò ni mò ń ṣe gbádẹ̀ kí dalẹ̀ òṣòkò kí lẹ̀ pa mí.
PDP.